Ará ẹ dìde, ará ẹ dìde, ẹ wá ká jọjó ká jọyọ̀. Erelú at 50, ẹ bá wa fìyìn fún Olúwa. Erelú Olúbùnmi Adéọlá Sarah Adéyẹmọ. Happy birthday, happy birthday, many happy returns. Àríyá Flavour mo bá ọ dúpẹ́. Happy birthday, happy birthday, many happy returns. Ó ṣé Jésù tó fi ìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi ilẹ̀ bóra. Fún wọn Olúwa lánàá rẹ̀ ló fi ìfẹ́ ńlá dá mi sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mèsáyà. Ó ṣé Jésù tó fi ìfẹ́ ńlá dá ọmọ sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi ilẹ̀ bóra. Ohun Olúwa lánàá rẹ̀ ló fi ìfẹ́ ńlá dá mi sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mèsáyà. Bàbá dúpẹ́. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mèsáyà. Erelú dúpẹ́. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mèsáyà. Ìyá Ṣeun dúpẹ́. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mèsáyà. Màmá Bánkẹ́ sọ pé ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mèsáyà. Àríyá Flavour mo bá dúpẹ́. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mèsáyà. Àríyá Flavour mo dúpẹ́. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mèsáyà. Èmi ò mọ̀, èmi ò mọ̀. Mo ní èmi ò mọ̀, èmi ò mọ̀. Ọ̀gọ̀ngàn, ọ̀gọ̀ngàn, ibi tí n bá ti mọ̀ pẹ̀lú wa. Mo ní èmi ò mọ̀, èmi ò mọ̀. Erelú Olúbùnmi olùdúpẹ́. Ọpẹ́ 50 àádọ́ta ọdún. Ọpẹ́ ní fún Ọlọ́run ọba. Mo ní èmi ò mọ̀, èmi ò mọ̀. Ọ̀gọ̀ngàn, ọ̀gọ̀ngàn, ibi tí n bá ti mọ̀ pẹ̀lú wa. Ó ní bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Erelú ló sọ wípé bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Mo wá sọ pé ọpẹ́ ló yẹ. Ọpẹ́ yẹ bàbá. Bàbá nígbà tí mo rí
bẹ́ẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Mo wá sọ pé ọpẹ́ ló yẹ. Torí èrò tá sí ẹ bí kò dìgbàgbé. Ṣùgbọ́n Ọlọ́run ni kò jẹ́ o. Èrèlú ìmọ̀ràn ọ̀tá lórí rẹ̀ ti já sófo. Ó wá sọ pé ọpẹ́ ló yẹ. Ọpẹ́ yẹ bàbá. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Ó wá sọ pé ọpẹ́ ló yẹ. Èrèlú máa gbọ́ èrò ọ̀tá sí ẹ bí kò dìgbàgbé. Ṣùgbọ́n Ọlọ́run ni kò fàyè ẹ̀ sílẹ̀ o. Èrèlú bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Mo wá sọ pé ọpẹ́ ló yẹ. Ọpẹ́ yẹ bàbá. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Mo wá sọ pé ọpẹ́ ló yẹ. Bó o jíjó ayọ̀, bó o jíjó ayọ̀ Èrèlú. Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀ bó o jíjó ayọ̀. Ọlọ́jọ́ ìbí tó ń ṣe 50, ìgbà ọdún kan ní. Bó o jíjó ayọ̀, bó o jíjó ayọ̀ Èrèlú. Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀ bó o jíjó ayọ̀. CEO Fashion Spotlight Program, CEO House of Asa. Bó o jíjó ayọ̀, bó o jíjó ayọ̀ Èrèlú. Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀ bó o jíjó ayọ̀. Ó ṣe ẹ́ láàánú. Èrèlú ló sọ bẹ́ẹ̀, ó ní pé ó ṣe mí láàánú. Má polongo rẹ̀, ọba tó ṣe mí láàánú. Má polongo rẹ̀, ó ṣe mí láàánú. Ó ṣe mí láàánú. Má polongo rẹ̀, ọba tó ṣe mí láàánú. Má polongo rẹ̀. Èrèlú sọ wípé bàbá ló dá mi sí, tó pa mí mọ́ tẹ̀bí tará. Ó ṣe mí lógo, èmi á ròyìn rẹ̀ fáráyé. Mo ní bàbá tó ń pọ́n mi lé, tó ń tún mi ṣe lójoojúmọ́. Ó ṣe mí lógo, má polongo rẹ̀ fáráyé. Olúwa ó ṣe mí láàánú, má polongo rẹ̀, ọba tó ṣe mí láàánú. Má polongo rẹ̀. Since I was born and now I am fully grown, I have never seen the Lord change. I say since I was born and now I am fully grown, I have never seen the Lord change. Oh, have you seen? No, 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 no. I have never seen the Lord change. No, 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 no. I have never seen the Lord change. Èrèlú ló sọ wípé since I was born, yes, yes. 10 years ago, yes. Yes. 20 years ago, yes. Yes. 30 years ago, yes. Yes. 40 years ago, yes. Èrèlú 50 years ago, yes.
Yes. Since I was born and now I am fully grown. I have never seen the Lord changes. How have you seen? No. I have never seen the Lord changes. Oh, have you seen? No. I have never seen the Lord changes. Maria, have you seen? No. I have never seen the Lord changes. Oh, have you seen? No. I have never seen the Lord changes. Have you seen? No. I have never seen the Lord changes. Yeah, sure. Have you seen? No. I have never seen the Lord Mama changes. Banker, have you seen? No. I have never seen the Lord changes. Ẹwà wo t'Olúwa ṣe fún mi. Ẹwà wo t'Olúwa ṣe fún mi. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o. Èrèlú Olúbùnmi, ọmọ ọlọ́jọ́ ìbí, Èrèlú at 50. Èrèlú, Ẹwà wo t'Olúwa ṣe fún mi. ó sọ wípé Ẹwà wo t'Olúwa ṣe fún mi. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o. fún gbogbo oore Olúwa, fún ìyanu Olúwa, fún oore lọ́sàn-án lóru, fún oore nígbà gbogbo. Èrèlú sọ wípé ẹ̀wà wo t'Olúwa ṣe fún mi. Ẹ̀wà wo t'Olúwa ṣe fún mi. Èrèlú ó ní ẹ̀wà wo t'Olúwa ṣe láyé mi, ó jọ mí lójú. Ẹ̀wà wo t'Olúwa ṣe fún mi. Èyí ló mú mi dúpẹ́ o. Ìyá ṣeun, Èyí ló mú mi dúpẹ́ o. Màmá Bánkẹ́, Èyí ló mú mi dúpẹ́ o. ó yá ijó ọpẹ́ rẹ̀ dà Èrèlú. Ijó ọpẹ́ mi rèé. Ijó ọpẹ́ rẹ̀ dà Èrèlú. Ijó ọpẹ́ mi rèé. Èrèlú, ijó ọpẹ́ rẹ̀ dà. Ijó ọpẹ́ mi rèé. Èrèlú, Ijó ọpẹ́ mi rèé. ọmọ Madam Victoria, Ijó ọpẹ́ mi rèé. ọmọ pa Ijó ọpẹ́ mi rèé. Adéníyì Olútọ́lá. Ijó ọpẹ́ mi rèé. Èrèlú, Ijó ọpẹ́ mi rèé. Èrèlú, Ijó ọpẹ́ mi rèé. Èrèlú, Ijó ọpẹ́ mi rèé. Èrèlú Ọ̀fìlàsà Èkìtì. Ijó ọpẹ́ mi rèé. Ẹ bá mi kí Ijó ọpẹ́ mi rèé. Prophet and Evangelist Ijó ọpẹ́ mi rèé. Ọláyan Òṣèkìtà. Ijó ọpẹ́ mi rèé. Ọkọ lórí Tèmítọ́pẹ́. Ijó ọpẹ́ mi rèé. Ọmọ ọba Ijó ọpẹ́ mi Òṣèkìtà. rèé. Ọkọ olórí Ijó Tèmítọ́pẹ́. ọpẹ́ mi rèé. Bàbá Fọláyọ̀. Ijó ọpẹ́ mi rèé. Fọláyọ̀ ọkọ Tiwátọ́pẹ́. Ijó ọpẹ́ mi rèé. Bàbá Akíndébọ́dún. Ijó ọpẹ́ mi rèé. Bàbá Olúwamísìmí. Ijó ọpẹ́ mi rèé. Èrèlú. Ijó ọpẹ́ mi rèé. Àwọn tí Àríyá Flavour. Ijó ọpẹ́ mi rèé. Èrèlú. Ijó ọpẹ́ mi rèé. Mo ní ijó ọpẹ́ rẹ̀ dà. Ijó ọpẹ́ mi rèé. Ó yá Èrèlú máa gbọ́. Mo ní ijó ọpẹ́ mi rèé o, n ó fi b'Olúwa ga. Ijó ọpẹ́ mi rèé o, n ó fi b'Olúwa ga. Èrèlú sọ pé ijó ọpẹ́ mi rèé o, n ó fi b'Olúwa ga. Ijó ọpẹ́ mi rèé o, n ó fi b'Olúwa ga.
Oya Èrèlú má sọ pé òjò. Ìjọ, ìjọ, ìjọ. Èrèlú má sọ pé òjò. Ìjọ, ìjọ, ìjọ. Èrèlú Olúbùnmi. Má jó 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 jó, má jó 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 jó, má jó. Èrèlú má sọ pé òjò. Má jó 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 jó, má jó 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 jó, ṣá má jó. Òní lọ́jọ́ ayọ̀ rẹ. Má jó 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 jó, má jó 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 jó, má jó. Èrèlú má sọ pé òjò. Má jó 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 jó, má jó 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 jó, ṣá má jó. Àríyá Flavour ló gbọ́. Má jó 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 jó, má jó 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 jó, má jó. Èrèlú má sọ pé òjò. Má jó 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 jó, má jó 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 jó. Oya bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kójó. Ìjọ, ìjọ, Mo ní ò bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kójó. ìjọ, ìjọ, Ìyá Ṣeun bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kójó. ìjọ, ìjọ, Màmá Bánkẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kójó. ìjọ, ìjọ. Ẹ bá mi kí Akíntayọ̀. Ẹ má jó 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 jó, ẹ má jó. Akíntayọ̀ Olútọ́lá. Ẹ má jó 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 jó, ẹ má jó. Ẹ bá mi tọ́jú Alájà. Ẹ má jó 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 jó, ẹ má jó. Alájà Adésọ́lá. Ẹ má jó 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 jó, ẹ má jó. Ìyàwó Alájì. Ẹ má jó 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 jó, ẹ má jó. Alájì Ọlálékan. Ẹ má jó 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 jó, ẹ má jó. Ọlálékan làwà. Ẹ má jó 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 jó, ẹ má jó. Ẹ bá mi tọ́jú Princess. Ẹ má jó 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 jó, ẹ má jó. Princess Fúnmiláyọ̀. Ẹ má jó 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 jó, ẹ má jó. Fúnmiláyọ̀ Johnson. Ẹ má jó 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 jó, ẹ má jó. Bá mi tọ́jú Princess. Ẹ má jó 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 jó, ẹ má jó. Princess Fúnmiláyọ̀. Ẹ má jó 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 jó, ẹ má jó. Fúnmiláyọ̀ Johnson mi. Ẹ má jó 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 jó, ẹ má jó. Aya Jídé Johnson. Ẹ má jó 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 jó, ẹ má jó. Èrèlú ẹ bá mi kí Prince. Olóríire, Prince Akínwálé. olóríire, Akínwálé Olútọ́lá. olóríire, Ẹ bá mi tọ́jú Èrèlú mi. olóríire, Àwo Tàríyá Flavour ni. olóríire, Àwọn Tàríyá mi Flavour. olóríire. Èrèlú má sọ kojú. Ìjọ, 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 Èrèlú má sọ kojú. ìjọ. Pakúmọ́ kojú dáadáa kó pakú. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà ó,
fọ́run ṣe ibùgbé ọ̀run ò gbà ó ó fàyè ṣe àpótí ìtìsẹ̀ ọlọ́run tó tóbi ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi ọlọ́run bàbá àgbà ọlọ́run tó tóbi ọlọ́run bàbá àgbà ayé ò bá ó fọ́run ṣe ibùgbé ọ̀run ò bá ó fàyè ṣe àpótí ìtìsẹ̀ ọlọ́run tó tóbi ọlọ́run bàbá àgbà. Ẹ̀gà ẹ̀gà bàbá o ẹ̀gà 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 bàbá o ẹ̀gà ẹ̀gà. Ẹ̀gà ẹ̀gà bàbá o ẹ̀gà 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 bàbá o ẹ̀gà ẹ̀gà. Nínú gbogbo ọba ayé kò sẹ́ni bí rẹ. Ẹ̀gà ẹ̀gà bàbá o ẹ̀gà ẹ̀gà. Nínú gbogbo òrìṣà ayé kò sẹ́ni bí rẹ. Ẹ̀gà ẹ̀gà bàbá o ẹ̀gà ẹ̀gà. Nínú gbogbo òrìṣà ayé kò sọ́kan bí rẹ. Ẹ̀gà ẹ̀gà bàbá o ẹ̀gà ẹ̀gà. Kìkì ọgbọ́n kìkì òye kìkì agbára. Ẹ̀gà ẹ̀gà bàbá o ẹ̀gà ẹ̀gà. Ipá tó borí ipá bàbá mo gbé ọ̀gá. Ẹ̀gà ẹ̀gà bàbá o ẹ̀gà ẹ̀gà. Èrè ló ń gbé ọ̀gá bàbá tó ga jù lọ. Ẹ̀gà ẹ̀gà bàbá o ẹ̀gà ẹ̀gà. Maria Flavour mo ṣe kábíyèsí. Ẹ̀gà ẹ̀gà bàbá o ẹ̀gà ẹ̀gà. Come and see o. Come and see. Come and see it. Come and see. Come and see what the Lord has done. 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 Ẹ wá wò, ẹ wá wò. Mo ní ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò t'Olùgbàlà ṣe. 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 Óyá ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o. Ìbànújẹ́ ìgbà kan. Èrèlú ló sọ bẹ́ẹ̀. Ó ní bàbá ti mú mi gbàgbé gbogbo wọn o. Ìbànújẹ́ ìgbà kan. Torí pé àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Mo ní bàbá ti mú mi gbàgbé o pátápátá. Ìbànújẹ́ ìgbà kan.
níṣẹ́ olúwa. Erelu ló sọ bẹ́ẹ̀. Ọba tí mo pè tó ń jẹ́. Ìyá ṣeun. Àṣewẹ́rẹ́ níṣẹ́ olúwa. Màmá Bánkẹ́. Ọba tí mo pè tó ń jẹ́. Erelu ló tún sọ wípé ó ní ó ti mú mi gbàgbé o pátápátá. Ìbànújẹ́ ìgbà kan. Ó ní bàbá ti mú mi gbàgbé gbogbo wọn o. Ìbànújẹ́ ìgbà kan. Ṣebí wẹ́rẹ́ ni. Àṣewẹ́rẹ́ níṣẹ́ olúwa. Ẹ̀, Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ olúwa. ẹ́, Ọba tí mo pè tó ń jẹ́. ó yá Erelu ti dé. Ó débẹ̀. Ah, Ó débẹ̀. Erelu Ó débẹ̀. Olúbùnmi Ó débẹ̀. Adéọlá Ó débẹ̀. Sarah Ó débẹ̀. Adéyẹmọ Ó débẹ̀. Èkìtì nílé. Ó débẹ̀. CEO Ó débẹ̀. Fashion Spotlight Program. Ó débẹ̀. CEO Ó débẹ̀. House of Asa. Ó débẹ̀. Erelu Ó débẹ̀. Erelu Ó débẹ̀. Erelu Ó débẹ̀. registered nurse. Ó débẹ̀. Erelu Ó débẹ̀. Erelu Ó débẹ̀. registered midwife. Ó débẹ̀. Erelu Ó débẹ̀. Christian counselor. Ó débẹ̀. Erelu Ó débẹ̀. Erelu Ó débẹ̀. theologian. Ó débẹ̀. Erelu Ó débẹ̀. international relations. Ó débẹ̀. International law. Ó débẹ̀. Erelu Ó débẹ̀. Awo Àríyá flavour. Ó débẹ̀. Erelu Ó débẹ̀. happy 50th birthday. Ó débẹ̀. Erelu ti dé. Ó débẹ̀. Erelu ti dé. Ó débẹ̀. Ó débẹ̀. Erelu mo bá ròde. Ẹni rere mo bá ròde. Ẹni rere mo bá ròde. Erelu mo bá ròde. Ẹni rere mo bá ròde. Erelu Ẹni rere mo bá ròde. Erelu Olúbùnmi o. Ẹni rere mo bá ròde. Adéọlá Sarah. Ẹni rere mo bá ròde. Sarah Adéyẹmọ. Ẹni rere mo bá ròde. Ọmọ Madam Victoria. Ẹni rere mo bá ròde. Ọmọ pa Adéníyì. Ẹni rere mo bá ròde. Adéníyì Rolútọ́lá. Ẹni rere mo bá Ní ròde. Èkìtì nílé ronú tèmi o. Ẹni rere mo bá ròde. Ẹ bá mi kí Akíntayọ̀. Ẹni rere mo bá ròde. Akíntayọ̀ Olútọ́lá. Ẹni rere mo bá ròde. Ẹ tọ́jú ra lájà. Ẹni rere mo bá ròde. Alájà Radésọ́lá. Ẹni rere mo bá ròde. Ìyàwó Alájì. Ẹni rere mo bá ròde. Alájì Ọlálékan. Ẹni rere mo bá ròde. Ọlálékan làwà. Ẹni rere mo bá ròde. Princess Fúnmiláyọ̀. Ẹni rere mo bá ròde. Fúnmiláyọ̀ Johnson. Ẹni rere mo bá ròde. Aya Jídé Johnson. Ẹni rere mo bá ròde. Ẹ ṣètọ́jú Prince. Ẹni rere mo bá ròde. Prince Akínwálé. Ẹni rere mo bá ròde. Akínwálé Rolútọ́lá. Ẹni rere mo bá ròde. Ẹ bá mi kí Erelu mi o. Ẹni rere mo bá ròde. Erelu of Ìlàsà Èkìtì. Ẹni rere mo bá ròde. Àwọn tí Àríyá flavour. Ẹni rere mo bá ròde. Ẹ bá mi kí Erelu. Ẹni rere mo bá ròde. Erelu of Ìlàsà Èkìtì. Ẹni rere mo bá ròde. Àwọn
àwọn tí àríyá favour. ẹni rere mo bá ròde. Ẹni rere mo bá ròde. ẹni rere mo bá ròde. Èrèlú mo bá ròde. ẹni rere mo bá ròde. Èrèlú at 50. ẹni rere mo bá ròde. Èrèlú á ṣe 60. àmì àṣẹ. Á ṣe 60, á ṣe 70. àmì àṣẹ. Á ṣe 80, á ṣe 90. àmì àṣẹ. Á tún ṣe 100. àmì àṣẹ. Ó tún lè ṣe 200. àmì àṣẹ. Ó fi jọ ànábì kan ní. àmì àṣẹ. Èrèlú mo bá ròde o. ẹni rere mo bá ròde. Èrèlú mo bá ròde o. ẹni rere mo bá ròde. ẹni rere mo bá ròde. ẹni rere mo bá ròde. Obama kì í wá sí. ẹni rere mo bá ròde. Obama kì í wá. ẹni rere mo bá ròde. Bàbá mi kí Uncle Abi. ẹni rere mo bá ròde. Abíọ́dún Mẹ́kùdé. ẹni rere mo bá ròde. Brother from another mother. ẹni rere mo bá ròde. Ẹ bá mi kí Èrèlú. ẹni rere mo bá ròde. OHS in diaspora. ẹni rere mo bá ròde. Group members. ẹni rere mo bá ròde. Ẹ bá mi kí Èrèlú. ẹni rere mo bá ròde. Madam Oyeyemi. ẹni rere mo bá ròde. Aya Bídìrì. ẹni rere mo bá ròde. Èrèlú, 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 Èrèlú. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Èrèlú, Èrèlú, Èrèlú. Mo ní bàbá ń fàyè rẹ̀ dábìrà o. bàbá ń fàyè rẹ̀ dábìrà. Èrèlú. Mo ní bàbá ń fàyè rẹ̀ dábìrà. bàbá ń fàyè rẹ̀ dábìrà. Mélòó ni máa rò, mélòó ni máa sọ nínú oore Olúwa. Mélòó ni máa rò, mélòó ni máa sọ nínú oore Olúwa. Ọ̀nà tó gbáyé gbígbà ìyanu ni. Bàbá ń fàyè mi dábìrà. bàbá ń fàyè rẹ̀ dábìrà. Ó ní èmi nìkan ló yé, kò lè yé ẹnìkankan. Ìdí tí mo fi ń yin bàbá, èmi nìkan ló yé. èmi nìkan ló yé, kò lè yé ẹnìkankan. ìdí tí mo fi ń yin bàbá, èmi nìkan ló yé. èmi nìkan ló yé, kò lè yé ẹnìkankan. ìdí tí mo fi ń yin bàbá, èmi nìkan ló yé. Ó yá ẹ wá bá mi gbé gba ọpẹ́ o. yẹ́yẹ́yẹ́. Mo ní ẹ wá bá mi gbé gba ọpẹ́ o jàre. Nítorí pé èmi lẹni táyé ti rò wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe. Ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà, Olúọ̀run ló bá mi ṣe. Olúọ̀run ló bá mi ṣe. Olúọ̀run ló bá mi ṣe. Mo ní Olúọ̀run ló bá mi ṣe sẹ́. Olúọ̀run ló bá mi ṣe. Nítorí pé èmi lẹni táyé ti rò wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe. Ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà, Olúọ̀run ló bá mi ṣe.
1 2 3 4. Láti sọ nípa aláyọ̀ mi ni. Aláyọ̀ mi ni. Yeah. Aláyọ̀ mi ni. Aláyọ̀ mi ni. Erelu. Aláyọ̀ mi ni. Aláyọ̀ mi ni. Ẹ bá mi kí Mrs. Wúràọlá. Aláyọ̀ mi ni. Wúràọlá jìlọ. Aláyọ̀ mi ni. Ìyálé gbogbo wa. Aláyọ̀ mi ni. Plus our husband. Aláyọ̀ mi ni. Ìyálé gbogbo wa. Aláyọ̀ mi ni. Plus our husband. Aláyọ̀ mi ni. Ẹ bá mi tọ́jú. Aláyọ̀ mi ni. Lọ́yà Olúmúyìwá. Aláyọ̀ mi ni. Olúmúyìwá Fálòdé. Aláyọ̀ mi ni. Madam Slim Shady. Aláyọ̀ mi ni. Shady baby. Aláyọ̀ mi ni. Madam Olúṣọlá. Aláyọ̀ mi ni. Olúṣọlá Rògúnwálé. Aláyọ̀ mi ni. aka Ogeyinka. Aláyọ̀ mi ni. Madam Bùsọ́lá. Aláyọ̀ mi ni. Aya Richard Ṣókọ̀yà. Aláyọ̀ mi ni. Ará ọ̀rẹ́ pátápátá. Aláyọ̀ mi Ẹ ni. bá mi tọ́jú Erelu. Aláyọ̀ mi ni. Àwo Àríyá Flavour. Aláyọ̀ mi ni. Erelu kí gbogbo yín pátápátá. Aláyọ̀ mi ni. Ó ní ẹ kú àdúró tì. Aláyọ̀ mi ni. CRC Aláyọ̀ mi ni. alumni members. Aláyọ̀ mi ni. Wọ́n kí Erelu. Aláyọ̀ mi ni. Happy 50th birthday. Aláyọ̀ mi ni. Ẹ bá mi kí. Aláyọ̀ mi ni. Ẹni Olúwa ṣe lóore o, ó nawọ́ sókè. Ó ṣe mí o, ó ṣe mí o. Mo ní ẹni Olúwa ṣe lóore o, bó jẹ́ ọkùnrin, bó jẹ́ obìnrin, bó jẹ́ ọmọdé tàbí àgbàlagbà. Ẹni Olúwa ṣe lóore o, kó nawọ́ sókè. Ó ṣe mí o, ó ṣe mí o, mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Erelu, Olúwa mà ṣeun o, Olúwa mà ṣeun o. Àóyè o, Olúwa mà ṣeun o. Erelu at 50. Mo ní bàbá mà ṣeun o, ọ̀rọ̀ rẹ̀ mọ̀ dáyọ̀. Àóyè o, Olúwa mà ṣeun o. Erelu Olúbùnmi, Olúwa mà ṣeun o, ọ̀rọ̀ rẹ̀ mọ̀ dáyọ̀. Àóyè o, Olúwa mà ṣeun o. Àríyá Flavour, bàbá mà ṣeun o. Àóyè o, Olúwa mà ṣeun o. Àríyá Flavour, àfẹ̀yìn fọ́lọ́run. Àóyè o, Olúwa mà ṣeun o. Bóyá Erelu ayé oníyọrí. Máyọ̀, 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 ayé aláyọ̀rí o. Máyọ̀, máyọ̀, Erelu, máyọ̀, Olúbùnmi, máyọ̀, ọlọ́jọ́ ìbí. Máyọ̀, kí ẹ dáadáa. Máyọ̀, wàá ṣe púpọ̀. Máyọ̀, ọdún láyé. Máyọ̀, nínú ọlá. Máyọ̀, pẹ̀lú ọlà. Ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ apẹ̀kùn òkè ọwájú jà, ọmọ ọlọ́jà ọ̀rọ̀ mùgbọ́rọ̀, ọmọ onígbògbó jẹ̀mọ̀ràn bìtì, gbogbo kan mú rẹ ọmọ olùgbìṣà ti jiná, ọmọ elémi ìgèdè, ọmọ adìyẹ sèrèké, elémi ìgèdè líkìmí yàgbẹ́dìyẹ sìn, mímí ìsinyẹ omi,
ọmọ aláṣà gbadìyẹ sin ẹ̀yìn òkùdì líre ọ̀nà yẹ́rẹ́yẹ̀rẹ́yẹ́rẹ́ oko ìredò ẹmẹmẹmu ni iyó ìwọ lónà ṣùgbà rẹ o ọmọ àbálọ́jà òkè òyìn èdú ọmọ akin ọmọ aráàlà kọtàríládòṣe ó gbin owó ó gbin ọkà owó ń gbin ọkà yè ọmọ erin ìjòdù oko sinmi ọmọ alágbàdo ọ̀rárá àìmọ̀nà gbé sínú àgbàdo ọmọ olúrókò sómi oko ọmọ olúrókò sáfọ̀rẹ̀fọ̀ ọmọ èwí ọmọ aláyé ọmọ àgbógbòmàjà ọmọ olóje òho ọmọ ìgirabata lójú ológun ọmọ ìpátákùn ọrọ̀ kéé lórí èṣù ọmọ alágbogbo àdúrà lọ́nà ọ̀sẹ̀ òwúrọ̀ ọmọ ẹ̀ṣọ́ oríta ìgìrì òkè ìlú kan jẹ́sí kan mutí kẹ́ẹ́dẹni lọ́ra ọ̀sán ìbalẹ́mọmú jó ìràn oníràn kó ìràn oníbá ti ràn kẹ́ mọ̀mọ́ tọ́ni ọra nílò rẹ o ẹ̀rà mògún ọmọ amúdàsílẹ̀ fogun ẹnu pa erin ọmọ ṣòro mọ́yàtọ̀ rẹ ọmọ ògbóni nígi ní kẹ́jẹ̀ ṣe ṣòroṣòro ọmọ aṣòro obìnrin má wò wọ́n ó pa igún sílé ó pa olùwọ̀ sẹ́yìn kùnlé igún nìkan ló lè bá mi jẹ wọn ò lè bá mi jẹ olùwọ̀ paramíjànà òkè ọmọ àrò òkóṣó ọmọ àṣẹ ọbẹ̀ oògùn ọ̀rọ̀ tọ́wò oògùn ọ̀rọ̀ tọ́wò ó dùn dandan ilé àbá rẹ káre o káre o káre o. Ṣé la máa kọ́lé mọ́lé, ṣé la máa bí mọ́lé mọ́, ṣé la máa ṣayọ̀ máyọ̀, ṣé la máa fẹ́ ní ṣẹ̀rín. Mo ní ṣé la máa kọ́lé mọ́lé, ṣé la máa bí mọ́lé mọ́, ṣé la máa ṣayọ̀ máyọ̀, ṣé la máa fẹ́ ní ṣẹ̀rín. Àrà ń bẹ tí mo fẹ́ dá. Àrà ń bẹ tí mo fẹ́ dá. Aráyé má pa kádàrádà. Ó ń bẹ, ó ń bẹ. Àrà ń bẹ tí mo fẹ́ dá. Ọmọọba ni mí. Oh yes, mo ní ọmọọba ni mí. Mo tún wí pé ọmọọba ni mí. Yes, ọmọọba ni mí. Ọmọọba ìmà yìí ṣojo, ọmọọba ìmà yìí fòyà, ọmọọba ni mí. I wanna be a billionaire, billionaire, yeah. I said, I wanna be a billionaire, billionaire, yeah. Ìyálà ìyá anybody, oh. Anybody, oh. $10 lórí méjì, oh. Lórí méjì, oh. Ìyálà ìyá anybody, oh. Anybody, oh. $10 lórí méjì, oh. Lórí méjì, oh. I wanna be a billionaire, billionaire, yeah.
má lọ jó bí olòṣì. Mo ní ojó bí olówó. Ọmọ tó jẹ dọ́là, ọmọ tó jẹ pounds, ọmọ tó jẹ euro, tó tún jẹ náírà. Ní kò jó bí olówó, má lọ jó bí olòṣì. Àjó bí olówó, àríyá favour. Mo ní kò jó bí olówó. Ó yá gbé bọ́dì ẹ̀, gbé bọ́dì ẹ̀. Gbẹ́sẹ̀ bíbí lọ́níà. Mo ní kò jó bí olówó. Àríyá favour. Gbé bọ́dì, gbẹ́sẹ̀. Ó yá àríyá favour. Àríyá favour. Ẹ bá mi tọ́jú Èrèlú Olúkùn mi. Àríyá favour. Ẹlòmíràn ti kú, ẹlòmíràn wẹ̀wọ̀n, ẹlòmíràn ti rìn nílẹ̀ tí mọ́tò ti tẹ̀pa. Èmi kò lè ṣàìṣọpẹ́, èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Bàbá ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́, èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Bàbá ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́. Torí kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì máa ń ṣe agbára mi, kì máa ń ṣe títóbi mi. Lẹ fi dá mi sí o Bàbá. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì máa ń ṣe agbára mi, kì í ṣe títóbi mi. Lẹ fi dá mi sí o Bàbá. Olúwa mo gbé ọ̀gá o, Olúwa mo gbé ọ̀gá o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé, àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Olúwa mo gbé ọ̀gá o, Olúwa mo gbé ọ̀gá o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé, àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Gbà jẹ́ ẹbọ ọpẹ́ mi máa rí o Bàbá. Gbà jẹ́ ẹbọ ọpẹ́ mi máa rí o Bàbá. Gbà jẹ́ o ẹbọ ọpẹ́ mi máa rí o Bàbá. Gbà jẹ́ ẹbọ ọpẹ́ mi máa rí o Bàbá. Ọlọ́run tó ṣe mí lógo mo mọ́pẹ́ mi wá. Gbà jẹ́ ẹbọ ọpẹ́ mi máa rí o Bàbá. Ọba tó ń pèsè fún mi ní ìgbà gbogbo. Gbà jẹ́ ẹbọ ọpẹ́ mi máa rí o Bàbá. Fún àlàáfíà tó péye mo dúpẹ́. Gbà jẹ́ ẹbọ ọpẹ́ mi máa rí o Bàbá. Fún níná àti lílò Olúwa ó ṣe. Gbà jẹ́ ẹbọ ọpẹ́ mi máa rí o Bàbá. Ẹ bá mi gbé gbá ọpẹ́ mi o. Ẹ bá mi gbé gbá ọpẹ́ mi o. Ẹ bá mi gbé gbá ọpẹ́ mi o. Èṣù ògògò lórí ayé mi, ọ̀tá ògògò lórí ayé mi o. Ẹ bá mi gbé gbá ọpẹ́ mi o. Ẹ bá mi gbé gbá ọpẹ́ mi o.
ẹ bá mi gbé gbá ọpẹ́ mi ò tẹ̀bí tará. Èṣù ògògó lórí ayé mi, ọ̀tá ògògó lórí ayé mi o, ẹ bá mi gbé gbá ọpẹ́ mi o. Bóyá ẹ kí olóore, ẹ kí olóore, ẹ kí olóore, olóore. Ẹ kí olóore, ẹ kí olóore, ẹ kí olóore, olóore. Bàbá olóore, olóore. Bàbá olóore, olóore. Ó ṣẹ́gun fún mi, olóore. Ó dá mi láre, olóore. Bàbá tó fún mi láyọ̀, olóore. Bàbá tó ṣe mí lógo, olóore. Bàbá tó ń pọ́n mi lé o bàbá, olóore. Bàbá tó ń dá mi láre, olóore. Bàbá olóore, olóore. Mo ní bàbá olóore, olóore. Ẹ kí olóore, olóore, olóore. Bóyá ijó kí n bá jó fún bàbá, ara kí n bá dá fún bàbá. Ní tèmi ni mo wí, ijó kí n bá jó fún bàbá, ara kí n bá dá fún bàbá. Ọba àwọn ọba, ara kí n bá dá fún bàbá. Ọba lórí ayé, ara kí n bá dá fún bàbá. Ọba àwọn ẹni mímọ́, ara kí n bá dá fún bàbá. Tó mọyé àwọn ìràwọ̀, ara kí n bá dá fún bàbá. Ọ̀pọ̀ rẹ̀ ní tẹ́lá gbàgbé, ara kí n bá dá fún bàbá. Wáyíká ìtẹ̀rẹ̀ láyé, ara kí n bá dá fún bàbá. Ọba sọ̀rọ̀ má tàsé, ara kí n bá dá fún bàbá. Ọba mi akiri ṣoore, ara kí n bá dá fún bàbá. Ọlọ́run mi aṣoore kiri, ara kí n bá dá fún bàbá. Ó ṣe fún nílé, ó ṣe fún àlejò, ara kí n bá dá fún bàbá. Mo ní ijó kí n bá jó fún bàbá, ara kí n bá dá fún bàbá. Yíká ọ̀tún bóyá òun bà mí, ara kí n bá dá fún bàbá. Yíká òsì bóyá òun bàbá, ara kí n bá dá fún bàbá. Yíká ọ̀tún bóyá òun bà mí, ara kí n bá dá fún bàbá. Yí sósì bóyá òun bà mí, ara kí n bá dá fún bàbá. Ijó kí n bá jó fún bàbá, ara kí n bá dá fún bàbá. Bóyá kábíyèsí o ṣé o. Àní kábíyèsí o ṣé o. Ọba mímọ́ ẹ máa ṣe o ṣé o. Àtúbàjáyé ẹ máa ṣe o ṣé o. Olórí ayé ẹ máa ṣe o ṣé o. Ẹ máa ṣe o ṣé o. Erelu at 50, happy birthday. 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 Erelu Olúbùnmi, happy birthday. Erelu at 50, happy birthday. Ìyá Ṣeun, happy birthday. Erelu at 50, happy birthday. Màmá Bánkẹ́, happy birthday. Erelu at 50, happy birthday. Ó ti ṣe yìí wá ṣe púpọ̀ ẹ̀. Erelu at 50, happy birthday. Long life and prosperity. Erelu at 50, happy birthday. Àríyá flavour, mo kí ẹ dáadáa. Erelu at 50, happy birthday. Erelu mi, happy birthday. Erelu at 50, happy birthday. Erelu, happy 50th birthday. Happy 50th birthday. Erelu Olúbùnmi, Adéọlá, Sarah, Adéyẹmọ. Ó ní àríyá flavour, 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 flavour.
Maria flavor, Olúwere mi dé, orí Erelu, Olúbùnmi, happy birthday, long life, prosperity, Maria flavor, flavor, Oya Maria flavor, flavor. Hip hip hip.